Ògún làkáyé onílé owó ọlọ́nà ọ̀la onílé kangun òde òrun ògún oníjà olé èjìmú olúòràn àjìgìrìgìrì bí ìjà òsì mọ́lẹ̀ ògún olùlànà ẹnitọ́lànà àtúwáyé. Ògún làkáyé, o dono da casa do dinheiro, o dono do caminho do rico, o dono das inúmeras casas do céu. Ogum, o agressivo, mas não cruel. O eixo da cidade de Iworã, aquele que inteligentemente vai para a guerra bem armado. O rei entre os imolés. Ogum, o criador das estradas, aquele que abre o caminho que passamos quando chegamos à terra. Ogum làkáyé, Ogum làkáyé, onílé owó, onílé owó, ọlọ́nà ọ̀la, ọlọ́nà ọ̀la, onílé kangun òde ọ̀run, onílé kangun òde ọ̀run. Ògún oníjà olé, ògún oníjà olé, èjìmú olúwòràn, èjìmú olúwòràn, àjìgìrìgìrì bí ìjà, àjìgìrìgìrì bí ìjà, òsì ìmọ́lẹ̀, òsì ìmọ́lẹ̀. Ògún olùlànà, ògún olùlànà, ẹnitọ́lànà àtúwáyé, ẹnitọ́lànà àtúwáyé.